egbo so ti loko ni abo ti laya omo birin abo mokunrin ti won ran lo ile eko giga lati kawe to wa lo ngbe pelokunrin tabi o gbobirin sile so ti loko abo ti laya lopolopo gba won po ni agbegbe ile eko giga to je wi pe odo okunrin kan ni won gbe obi o mo pe inti omo awon jenu won mo wi pe awon ran mo lewe ko lo kawe pe ranu lo nfaye re se won mo pe awon ran okunrin ni we lati lo kowe po birin lo ngbe sile ohun na o si mo so wi pe iyawo mi te ba ti e gbo tawon obirin mi o ba mo soro o mo gbe akami mo fe lo kekami akami mo fe lo pade e ma lo kekami loni o de kemi mo ma so so ti loko ni bi didirin okunrin mi na o ba soro iyawo mi nbo loni e ba mi pale mo o de mi ni iyawo mi ma so so ti ni iyawo ni ani o ti loko o ti ni iyawo in ti won ran le ilewe lo se ohun ni lati kawe o se gbajumo ti won ran lo se o se fokan si ti won ni o lo se o se paramo ko fi okan si nkan to fe lo se ni ilewe won po layika ati layida loni sugbon mo nso fun o ti loko afigba to ba se ni ona to ye ko se ki lona to si ye ko se bibeli je ka mo ninu iwe matthew ori kokandilogun lati ese kefa ati keje bibeli so pe nitori eja be latese karun oni o si wi pe nitori eyi ni okunrin yo se fi baba ati iya re sile yo fa ma aya re awon mejeji a si di ara kan nitori na won ki se meji mo bi ko se ara kan nitori na ohun ti olorun ba so sokan ki eni ki o ma se ya won igba to olorun ba to so yin dokan igba yen le to dokan igba ti okunrin ba fi iya ati baba re le to fi o baba ati iya re pe en ti mo fe fe ni yo mo setan lati di okan papo pelu re o si se eto lori re igba yen lo to di oko re igba won ba so wo ori re gege bi asa wa ni ile yoruba nbi igba yen lo to di oko re opolopo igba ti won na ba san wo ori re igba yen lo to di iyawo re o e loko in to kan danwo nisin oni wi pe o n gbegbe aye agbere o n gbegbe aye ese o n gbegbe aye ti o yo le ikan ti esele ti won fi to mi leti en to kan gan na lo fi lo soro n pare o funra re na lo ni seri tin ba soro yi e bu mi e lori mi o pe e si gbo n to sele ki lo se won fun lowo nle pe ko fi sanwo ile eko tara re iyan omo birin ni o lo ba dele iwe lomokunrin ba lohun o lowo ile iwe tori po na wa wa lara akami o ba mowo o fi sanwo ile iwe okunrin iyan ba eko ti e lo igboya lo ba lo le re njo kan lo ba ka obirin mi imole in to fa janu lo ba wa nlo kiri e ba n gbowo mi lowo re ki lo fa to fa gbowo itori po ko bi mi mo lowo ni se ri pe n to so lati bere ni pe ori ohun o pe pa so be sori re pe lo to won po ba ni ile iwe e po be ti wo ba wa lara won o se tele oro olorun to so wi pe mi o ti loko mi e laya afigba ti n ba se eto to ye kin se mo se tan lati gbegbe aye mi fo olorun kin koju me ko mi kin se n to ye kin se kin le gbaradi fun igbese keji inu aye mi o le je igbese keji inu aye re ni lati wase o si se se ko joko abaya na loni sugbon ni isin to wa nle iwe o ti loko e laya iwe ni o kojumo.